Mbadele arolu, mbadele arolu, mbadele arolu, mbadele arolu. Òjò ló rọ̀ tí ó dá, òjò ló rọ̀ tí ó dá o. Mbadele arolu, ọmọ òkè Ìbàdàn, ọmọ òkè Ìbàdàn. Mo ní kó wọlé mi dé mi o, ọmọ òkè Ìbàdàn. Mi olóríire Muhammadu Jamiu Ọláìdé tí ń sọjọ́ òbí rẹ̀ lónìí. Bó bá wẹ̀ mọ́ ẹ̀pọ́ jìre ní igbó, bó bá wà kú kọ́gọ̀gọ̀rọ̀ ẹ̀pọ́ jìre lòpó lé. Àní bẹ́ mọ́ jìre bá dìyẹ jìre mi ò mọ̀. Bíbá mi Muhammadu Jamiu Ọláìdé bá ti jìre, ó bá ti jìre àbùsẹ̀ ni. Bá mi Muhammadu Jamiu Ọláìdé, mo bá ọ lóye mo pè ọ lórúkọ. Bá mi ẹ dákun má bínú pé mo pè ń lórúkọ. Eborúkọ là ń pe ládéládé o, eborúkọ là ń pe lọ́balọ́ba. Muhammadu Jamiu Ọláìdé, mo ní ẹ mọ gbọ́ dídùn ẹnu mi. Ebọ́mọ rẹ̀ Àníkẹ́ Akéwì ló pè mí sórí aago. Ó ní ọ̀gá mi Àkànní Akéwì gbéra ńlẹ̀ kò dìde. Òní ní sọjọ́ òbí bàbá mi, olówó orí mi, ìdùnnú ayé mi ní sọjọ́ òbí rẹ̀ lónìí. Àníkẹ́ wá ní bá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tí ń túrí ẹni tí ò sunwọ̀n ṣe. Ọlọ́run mi lọ́ba ìsábà, ọba tí ń gbani, ọba tó tẹ́sánmọ́ pẹ́lẹ́sẹ bí aṣọ, ọba tó bá dábàá mi Muhammadu Jamiu Ọláìdé sí. Alihamdulilayi lọ́wọ́ Ọlọ́run ọba. Muhammadu Jamiu máa gbọ́ o, orí rẹ̀ ní burú, ìṣẹ̀dá rẹ̀ ò mọ̀mọ́ nígbà bọ́dé, ikú ò mọ̀mọ́ níjà ọgbà lọ́wọ́ àwa. Bíbọ́dọ̀dún lóró gbóngbó, bíbọ́dọ̀dún lẹ̀wà wà ní, ọdọọdún la mọ̀ rí òbí ìran ni. Iṣu ọmọ jiná fún ọ jẹ́ o, òní kánjú kú láyé tó wá, òwá ni mọ̀sáré ọmọ. Wọn ò ní rí ọ̀fẹ́ pa bí iná nẹ́pà, ọmọ aráyè ò ní rí ọ̀fẹ́ pa tògótògó, ọmọ aráyè ò ní depo sáṣọ àlà rẹ̀. Bá mi mo ní ẹ mọ́ gbọ́ o, mẹ́mẹ́yìn lọ́mọ ní Ìbàdàn nílé Olúyọ̀lé. Bàbá Àníkẹ́ mo ní ògbéra ńlẹ̀ kó dìde. Bàbá Àmọ̀kẹ́ mọ́ gbọ́ o, bàbá Adiat náà ni mò ń kì í lọ́wọ́lọ́wọ́. Olówó orí màmí Àjọkẹ́ náà ni mò ń ké sí un. Aya rẹ̀ wá ní bóun kí ọkú ọdún, olóòkú ọdún, olóòmọ̀kú àṣeyẹ. Ó wá ní bóun pòyì rẹ̀ síre, tòyí ní eníre báyìí lásọ̀rọ̀ àtàrẹ. Orí rẹ̀ àfire, ìṣẹ̀dá rẹ̀ àfire. Mo lọ́mọ rí ire gbà ní lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ire ní gúúsù ooo, ire ní àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn. Ire owó, ire ọlá, ire ọmọ, ire àìkú tí wọ́n ń ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan kó máa jẹ́ tìrẹ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba ire. Àríkẹ́ Àgbékẹ́ ló ti sọdún èyí náà, pé òní báwọn fọdún eléyìí ṣàṣe mọ́. Àníkẹ́ àti Àmọ̀kẹ́ lò ní báwọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́, wọ́n lò ní kánjú kú, wọ́n tún wá lò ní báwọn fòòsì lògbà lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Lògbàlògbà òkú nílò gbẹ mọ́gbà, ó gbòdó olúgbogbo tí gbó, ó gbòdó olúgbogbo tí gbó láyé. Ayé rẹ̀ ìgbà rẹ̀ ò máa ní polúkúrú mọ̀ṣú. Àníkẹ́ wá ní mú ọrẹ lé o, Àníkẹ́ wá ní bọ́ dépàlọ́ bàbá tó bí ọlọ́mọ. Mọ̀mọ́ ilé ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjẹgbíjẹ kàrà wọn máa fi kàrà wọn fọ́rin mu. Ọmọ àgbọ́ sásá ogun mọ̀mọ́ sá, wọn àgbóyàyà ogun mọ̀mọ́ ìyá. Adúró kárakára lójú ogun. Ìbàdàn kúure, Ìbàdàn bèrè kí o tó wọ̀ torí ibẹ̀ ló lè ti ń gbé jàre olóhùn gangan ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Mọ̀mọ́ ilé ọmọ Ìbàdàn, ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹrìírí lójú ogun ọwọ́ sùkùtù kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àkíwáyé ká má lárùn kan lára ìjà gbóró lárùn Ìbàdàn. Bébí ìjà òun lẹ́jà títí tẹ̀ fi gbà àwọn Yorùbá kalẹ̀ lọ́wọ́ ogun Fúlàní ń tápà lọ́jọ́ ọjọ́sí o. Tẹ́ fi gbà àwọn Yorùbá kalẹ̀ lọ́wọ́ ogun Fúlàní ń tápà lọ́jọ́ ọjọ́sí o. Ẹ̀yin lọmọ Olúpìmọ̀dé, Sọ́bọ̀yọ̀ké, ọmọ Àríkèyàn gbọ̀ngàn, òjò láró míwẹ̀ ńlẹ̀ àrólú owó. Ọmọ fèmí òjọ̀tọ̀ya, ẹ mọ̀ ṣe gbé mi fọ́ya. Bébí kèémí wádìí kí àmúṣẹ, yọ̀mù ní kí ẹ̀yin gẹ̀dẹ̀. Eégún di mẹ́fà lè kó lé, èmi ní ṣe tóbi yóò máa wo. Bàtà di mẹ́fà nígbà alẹ́, kí ní ṣe tóbi yóò máa wo. Ẹ̀wù di mẹ́fà mọ̀lú gbogbogbò, ẹ̀wà ṣẹ́gun mú bó ti lù ká ní lára bí àjẹ. Tó máa ń sọ pé Ìbàdàn tí ó gbójú lówó, ẹ̀rí fún wọn wípé ṣé bàbá tiyín ló kó bàbá wọn lẹ́rú lójú ogun. Ọmọ agbájìmọ̀lẹ̀ ti bèrè jẹ, mọ̀mọ́ ńlẹ́ ará Olúyọ̀lé o. Bá mi ẹ kú ọdún, ẹ mọ̀mọ́ kú àṣeyẹ. Happy birthday to you o. Bá mi Muhammadu Jamiu Ọláìdé ní ìsọjọ́ ìbí lónìí.
live long and prosper lórúkọ Elédùmarè ọba. ǹjẹ́ tó bá ní ìtàn ní nǹkan lébi kí ọ̀la tẹ̀ kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abíbọ́láì táráyé fẹ́ Àkànní akéwì àgbáyé.